wo Adéjọkẹ́ sórí ó ṣòro o àárọ̀ kùtùkùtù iṣẹ́ la fi ṣe nílẹ̀ tiwa èmi ò lè mọ fàárọ̀ wíìrè gbé o torí ìmọ̀ jókòó lọ́jà mọ́lẹ̀ ni torí náà kọ́ ìdè ńlẹ̀ báyìí kò mọ̀ lọ. ó lọ ńlẹ̀ yìí kì í ṣe pé àlejò àmọ́ kinní kan ni mo mọ̀ tó dá mi lójú tẹ́ ẹ bá ṣèwé agbẹjẹmọ́wọ́ tẹ́ ẹ sinmi ẹ lépa ẹ̀mí mi ẹ kàn dín nínú yọ. Adéjọkẹ́ bẹ́ẹ̀ ni èmi lọ́ọ́ náà ka sí lójú èmi lọ́ọ́ ń dúnkòkò nígbà náà kọ́ lọ́ọ́ ń dúnkòkò lájà wọn. kí ni ó dáa náà èmi ò níjà tí wọn ò bọjà pínrín wọn ò níjà tí wọn ò bọjà ṣáà dìde kó o bọ́ta nínú sọ. ọjà ẹ dá padà nínú ọjà tí mo ti jẹ̀yà lọ́jà lẹ́ni kí n jáde kúrò nínú ṣọ́ọ̀bù yín tínú bá bí mi mo lè ní kán ti ṣọ́ọ̀bù yín pa tí ò sí bàbá ńlá kú ẹnikẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ rẹ̀. lóòótọ́. fẹ́fẹ́ gbígbóná ẹ wò ìyá ṣé ẹ tó dé kí n kì í lọ lẹ́ẹ̀kan sí lẹ́yìn ká ẹ tú èékánná lẹ́yìn ọrùn mi bíbẹ̀ kọ́ ẹ fara gbọ́ta. kórì mi má ṣe gbàbọ̀dé. Adéjọkẹ́. mo la fẹ́fẹ́ gbóná. ọmọ àyè. ẹnu ẹnu yé lẹ́sẹ̀ fi kékeré.